Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wò tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí ládùn ó lárinrin. Sinimá yìí milẹ̀ tìtìtìtì. A mọ̀ káàkiri gbogbo àgbáyé. A pe orúkọ sinimá yìí ní Ìdán gangan. Ìdán gangan. Ìdán gangan apá kejì ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojúlọ́nà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ ti wo apá kìíní sinimá yìí, a rí bó ṣe ládùn tó, a rí bó ṣe milẹ̀ tó. Apá kejì rẹ̀ ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti máa wo apá kejì rẹ̀ nígbà tí ó bá jáde. Ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá yìí nígbàkigbà tí ó bá jáde. Èmi tí yín tòótọ́ o, orúkọ mi ò yí padà. Ọmọ Aláyọ̀. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di ní àṣẹ Èdùmàrè. Ẹ kú ìkàlẹ̀. Èmi tí yín tòótọ́ lẹ́ẹ̀kan sí Ọmọ Aláyọ̀.